ibi lẹ̀ wà Àjọkẹ́ Àjàbíà ó ti kọ́gun wọ̀lú ó ti kọ́gun wọ̀lú ó ti kọ́gun. ọ̀fọ̀ náà ṣe ojú ọ̀pá bàtà pàjẹ́wọ́jẹ́wọ́ tí ẹ̀. bẹ́ẹ̀ni ẹ kú lóyìn ni ẹ dàbọ̀ ṣòfò ayé yóò sì bàjẹ́. olúwa mi dé o. Àjọkẹ́ Àjàbíà lóògùn akẹ́kọ̀ọ́ ni mí. akẹ́kọ̀ọ́ lọ́wọ́ gbọ́ kí ni bàbá ọlọ́run ṣe. kò tẹ̀ sí ti bàbá ọlọ́run ṣe lóòótọ́ èmi Àjọkẹ́ Àjàbíàrá ẹ̀sìnjú ẹ̀kọ́ pìrí dẹ́gbà ọ̀fà sọ́fun ọkọ̀ fún yọ̀ọ̀yọ̀ dẹ́gbà fàálẹ̀ èmi ni. ìwà nípa mo fẹ́ fi ọ́ pààrọ̀ kò sí kábíyèsí yín lọ bá ń bá kábíyèsí yín pé mo ní èmi Àjọkẹ́ Àjàbíàrá mo fẹ́ jọba ìlú yín. ó yẹ wọ́n ti gbọ́ wọ́n ti gbọ́ o tún ti há. àbí òdà kí n jọba yìí. olúwa mi ọba ti mọ yín lérí. ọ̀dà kò wá ẹni ọba ní ọ̀dà kò ní dá fún. lóògùn ọbẹ̀ ìyá mi. ọ̀fọ̀ náà ṣe